Ah, quel est le bon coup de l'eau en bain? Tu vas dire qu'on dit que tu as un coup. T'as vu ce que je suis au chichan? Ah, nous sommes bien. On l'a dit, Mimi. C'est Gunda. Mon frère qui au sourire là, qui est au Yamene Bata. Alors, on va parler. Et nous t'avons dit, Christelle, que le continent est un gbìyànjú láti gba àwẹ̀ mẹ́sàn fún ọjọ́ mẹ́sàn. Ṣé o rò pé nǹkan kan ò tíì ṣe báyìí? Ń gbọ́ kí ló dé? Kí ló dé? Kí ló dé tẹ̀ ń bínú ọ̀làdé? Ẹ̀yin ìgbálẹ̀ ẹ̀yin ìgbàdo sí. Kó pàgbì. Òkú lẹ́lẹ́jà ń tà. Má rù lóògùn ẹrù bí bàálù bá rù yóò jàbọ̀. Kí ló dé ojú yín yóò? Ojú mi pé mo rẹ́rìn. Yeah, I'm rẹ́rìn, but like. Ojú mi pé mo ń ké. Just dropping like you heard it. Olúwa Elédùmarè ọba Àjíké ọba Àjíké ọba léni ọba lánà ọba títí ayérayé. Kádi ní òsì Elédùmarè atẹrẹrẹ kárí ayé. Àríró àlá bàbá tí ń ṣe bàbá fún gbogbo ẹni tí ò ní bàbá pátápátá. Adédọyìn kúkọ yìí lórúkọ tèmi o. Èmi lọmọ olómi méjì ọmọ àtẹ̀kọ́mọ́lẹ̀ kọ̀ọ̀kan ẹ̀kọ́ mímu ìka ẹ̀mú. Ọmọ aládé mẹ́rìndínlógún. Bẹ́ẹ̀mi lọmọ àrùbí ọmọ àtòrì. Gbogbo ẹyin bàbá ẹ̀yin ìyá ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀yin àbúrò Atúndé bá ṣe máa ń dé. Ètò yín ètò gbajúmọ̀ òun náà láti mú wá fún yín. Ayẹyẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ bá wa ṣe ẹ bá wa tẹ́wọ́ gbà á. Gbogbo àwọn àtẹ̀ránṣẹ́ oríṣiríṣi tí mórí wú tí múnú dùn tẹ́ fi ránṣẹ́ sí wa ẹ ṣe àdúpẹ́. Lórí ètò wa lẹ́nìí òdú ni àlejò mi wọn kì í ṣe àìmọ̀fọ́ lóko. Ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ni wọ́n. Ní pàápàá kì í ṣe ìgbà àkọ́kọ́ tí wọ́n máa wá sórí ètò yìí nìyí. Ẹ̀yin náà lẹni ká tún pè wọ́n. Àwọn náà lẹ sọ nígbà yẹn lọ pé tẹ bá tún pe àwọn kí ẹ báyìí làwọn máa sáré bọ̀. Ta ni àlejò tí mo wá ń perí yìí gan-an? Olólùfẹ́ yín, àyànfẹ́ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, ọmọ yín, àbúrò yín, ṣé ká máa kì í lọ bẹ́ẹ̀? Ẹ wo, ẹ jẹ́ kàlejò mi máa wọlé bọ̀ ká bẹ̀rẹ̀ ètò yìí ní kíákíá. Ẹ wá nǹkan fìdílé, ẹ má dìde rárá o. Ẹ jọ àlejò mi ẹ máa wọlé bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò gbajúmọ̀
oju to ri yin ma gbo ta o gbo o e ku ile o e ku de di asiko yi e ki awon ololufe yin nile mo ki gbogbo e ololufe mi nile lomode ati lagba lokunrin ati lobirin eyin egbon eyin aburo eyin baba eyin iya mi mo ki yin o olorun anu fe yin na ami nitori pe awon gan na kowe wi pe ka tu gbe yin wa sori eto yi lele keji e o de wa da emi loju wi pe pela se olorun ele yo ni je awa mo yin lori eto yi ami olorun ami mo fe ke dariko yin fun awon ti won o mo ri ko o loruko ti gbogbo wa mo yin mo mo de mo pe kiyen o se abiso yin ki goruko wo gan ni won so yin oruko temi ni Taiwo Akinwande ti gbogbo eyan mo si Yetunde Wumi ibeji ni yin be ikeji yin ko eh ikeji mi ti lo seko o ti wa seko ti wa ra so fun mi tipe abi laipe yi tipe boya kin ti e de wa kin die e se beyin ni ijire oyi la edun jo bi oba omo obe kisi be kese o be wole alakisa o so doni gbaso e ko mo bere e je ba di gbe ba gidi e la ti be si nlo mi lowo mi ko mo bere e je ba lo wa hito mi wa iran ti gbe ba gidi wo lori mi ti e ma je ko lo jori mi ti wu adupe lodo olohun e oluwa seun mo fe ke so bi kekere yin bo si lo ibo la bi yin si omo bibi ilu wo ni yin bawo le sese kekere yin won bi mi ni ilu Iwoye ni eba Ilaro sugbon Ilaro na ti to mi titi dagba Ilaro gangan ni mo lajumo pe ilu mi re n to mo pe eba Iwoye eba Ilaro na ti bi mi ilu mi si wi Ilaro koju irin koju irin seju marun lo si Ilaro ibe na ti bi mi so later ti mo wa se die nbe yin o gbe mi lo si Ibadan o wa Ibadan titi pelu aburo baba mi odo won ni mo dagba si gba ta tun kuro Ibadan a wa tedu si Agege nilu Eko nilu Eko be ni mo ti gba lo si ile oko ba wa ni irin ajo theater ba lo se bere emi no ti e le so pe bayi lo se bere tori pe mi mo bọlọrun se gbe mi dibe tori pe ise theater nigba yen o soro nsin na o soro fun yan ti o kawe mi o kawe mi lo sile iwe o mo kan dede bara mi ni ise theater yin tori gba ti ma bere ise theater o ti si video o si video ngba yen awon elere yen keyan to ri won won ma pe gan njo si mo kokko ma ri pe mo kokko laju ri osere bayi ade lo fun ni kọlọn ku forun kọlọn forun keun won wa se ija ominira ni Danjuma cinema gba na se se Danjuma cinema la gege no wa se ojo mi ra nbe a wa ti wa nbe ti mi na fe wo film pelu mi atawon ore mi ta jo wa bi baba yi se de niyan pelu jeep mi le gbagbe jo yen won wo eyin suit ton wo white ni pelu bata white gbogbo wa ba si la ba lo sibe mo se mo se fo kola so ba mo se gbe owo yen bayi gbe dele mo ni ye mo ti fo kwa de lo flasho mo ti kon fa de lo flasho o wa wo en be ni pe mo fo kan bi a mo fo ke le dumare be lo se ri lara mi jo yen gba to de ya ti mo fe ma pe mi na fe ma ise theater a lo si party kan mo se pade awon aderu poko ati papa lure ati jacob mo se pade won party yen niyan baba ire mo ba lo si ibi ton tin gbo nje fun won mo ne ba be gbo nje won je kin gbo nje mi lo fun won ni ba gbo nje lo fun mo se debe mo de ikere gan mo kere gan gba yen iko nu ba ni wa se on family won mi ni the family won ko mi ni mo wa se party ni mo ni mo de fe wa yin wa o pe se mo le wa yin wa o ni mo le wa on ba fun mi ni iwe business card mo ipe ki won wa pe Ibadan ipe sugbon sa ma wa si Eko ni ijo Thursday won fe wa si Mayflower Hotel ijo Thursday won ni ki wa si be won ni ko bi 4 igba ti ma de be ijo yen o si di 4:30 won ni pe won ti lo won ni ba mo se le ri won inu address kan fun mi nbe Ebute Meta address kan wa nbe to je Ebute Meta to je Ebute Meta mo sa wa won lo sibe na mi ba won le iyawo re won ni mo ba yen wa so pe won ti de odo awon le ni o pe bo se ma fe ri won pe won le se kan ma lo si office Isegun Adewale ipe kin lo sibe yen na ba tun juwe be fun mi ba tun de be nijo yen na won ni won ti de be won wa ni ke kin lo si Fadeyi Adebowale
ni fa de pe won ni se kon ma de be ton ba wa se ko ba de be mo sa bere won ton ba ni a pe won wa so pe boss ton ba ti won ba wa le ko pon ma de bi bai bi kin ba duro de won titi de nkan bi 7 na ma na on fe close wa ti no da mama lole mo se bo titi bai ni kon bi after 7 jo isu gbogbo le ti dudu o si moto mo de gbe ya na paja mi sa se ri moto ko pe mo ri moto kan o po sojo sodi pata do sojo jo yen tin ro ju yen ro to je ipe o wa si moto go si lo lo bi moto ponpon yin se danger yen ni o pe ya na paja ya na paja gbogbo a ba ro si inu e yen gba to de le sick ni ikeja lo ba ton ni wa nu wo lo mo lati ikeja mo si ni de ya na paja ile ti to bi odun melo ni 1981 inu iwe pelebe ton fun mi address ibadan wa nbe n ba tun gbe ranjo kan ba tun te ko leti ba tun di ibadan mo se wa de ibadan njo yen mo ba ya kan ya yen mi mo kan ti ya yen je but ya yen gbe aboda ni o nje yen mo se ni e customer won ni e customer ni ejo mo biri awon je cop ati papa lule ya yen ba ju abole pe lo ba se be ah oni wo awon na lo yen okan mi wa bale pe mo sa ti pe isa ti dele pe won a de ba mi yen pe ma do de o yen ni eh bi won se lo yen o le josu meta na ma to pada wale omi le loju mi omi bo loju mi njo yen anu mi wa se ya yen yen wa mu lo sodo yawo aderupo ko pe won bere awon ko enu o pe bere nke ti sun na te ko ni mu ti wa won wa ma yen ba ni pe kin joku ma yen ba se mi la le jo mba su si le ma yen ijo keji pe ka wa di pe odo awon aderupo ko ni e ti bere ise ibe ko o mo sa lo si badan yen le meta ototo ologun so pe kin ri won nigba ti mo wa pada se ko mo ti gba ka mo tori mi akiri mo se ma ri wa nsin wa akiri won be tele tele mo wa lo si odo aburo mi kan ijo kan aburo mi baba to nsile kun ni ah ologun te ni ki mo ni bolo ologun lo si odo fi ikogbon mo ni fi ikogbon to ma se theater wo o mo won ni mi mo ni ajo ma de be ni mi o ni kilo ni mo ni mo wa won ni o ni kilo ni mo ni mo wa won ni mo fe join won lo ba mo mi de be o wa ni mi de ki so leti ohun mo ni mi mo ko mo won a ba sajo de be enjoy enjoy ni mo gba form 50 naira enjoy ni mo feel e enjoy ni mo so leti mo le fun won o de be njo sunday ni enjoy yen mo wa won ma bere won ma sere asa ni jo tuesday tuesday thursday no ma sere asa won ma record ni friday and saturday ton ma show ni sunday mo se bere ta kan odo odun melo le wa lo ni odo fe ikogun ke to di alara tin ebe wo ni ka ni pe e kokoko kopa ninu e ere si mo kokoko se to di agbelewo to je television program ti mo kokoko se ben eyin egbe kilo ko se ta le ni to ni fe ikogbon na ni television program ni nigba yen ipa wo le ko ninu e mo wa ninu awon obirin to je egbe kilo ko se mo wa ninu ijo na ti won show ago mrede na ma show film wa nigba ti mo joko le mo ti mura mo ti gbe mo ti se gbe mo ti ja mo ti fe jade mo wa duro mo wa wo film yen tan ago mrede mo ba gbe bag mo ba rin lo sari ah mo so pa ti wa ninu film ta wo inu mi wa so dun mo ti wa emi na ti wa te pa mo dada gbogbo eyin ololufe ati Yetunde Wunmi alaye oni won ti se latekan nipa ara won bi won se bere ise theater ti gbogbo wa ta mo won mo ibere yi po temi ma bi won o eyin na mo pe lori eto gbajumo abala orisirisi ohun la ni ikan ohun la se bi eni da koja yi anti Wunmi gbajumo leto eto ni gbajumo iya wa eyin na mo pe lori eto yi a ni abala ta ya sile fun eyin atawon ololufe yin ibe la fe wa wo bayi se ranti nkan ta npe abala isa oju abe oju abe o ya bo fe ke so fa awon ololufe wa ni lesin pe abala oju abe ko ohun lo kan bayi pe eyin ololufe mi a fe lo si abala oju abe a fe lo so abe nko so ya ka soju abe nko o ye ja so nko e ja so nko oruko mi ni Frederick Onimi omo bibi Lodo State anti Wunmi ni ohun lati bere one or two things lo won lori ba se ri won mo ninu industry ere Yoruba ton se fun wa e gbo won ni pe o tojo meta ta won roju yin ninu awon ere orisirisi se ko si ko si e won pe bi sa ba se ri o da ni pe sa to wa niyan
nkan to ma mu mi kuro ni ise theater ko lo ma je kin ri amen tori pe mo jiya fun ise theater ni mo je mo pe mo njoro e o ṣugbọn mo tun ma joro e ju bayi lo bayi lo eh mo si wa ndi ise theater mo nse o da ni last year ni inu osuke wa odun to koja ise mi meji lo jade ti to je ti ti to je ti temi fun ara mi be mo de ba won yan kokan se eje a tun pada si ju ade oruko mi ni Fedola Pakintola lati Regun ni ilu Ilesa abita ni paye Tunde Wumi ati won ti pe ninu ere ade ma gbadun won gan ile atona won ni baje o won yen afẹ atun fe ma gbo ninu ere sibe ti waju si awon ololufe e se eyin ololufe mi Olorun a ni fe eyin na ife teni si mi ko ni dobu Olorun Edumare Oba mi o kiko le ni soko ba ni je si le gbogbo yin e se mo dupe tori pe won ni fe mi na se n bere mi emi na ni mo de ma wa eyin na ni mo de ma ba ni agbara Olorun yen ni fi mi sawati emi na si ni fi sawati lagbara Olorun ibere ile o wa lati ti tawon tele ri awon ni won ti bere yen ti ayelukara towo ti mi ibere to wa latodo won ohun ni won ni pe ka kiyin eni yi je Kemi Ade Osun won ni awon ma gbadun awon ere yin won ni se e ti ni ipenija kokan ni atenu ise teyan layo mo ni pe ninja repete e so kan fun wa nbe ipenija ti mo ni ngbasi mo koko bere re se theater yi o je ke mo se $50 mo bi omo kan si be ngba yen omo yen ngbasi mo wa le 41 days mi ti jade 41 days mo wa gbo omo yen lo si adefe ni anisu anito kakiri ona ile awon ilu oke yen mo kan de odo awon ga mi na ma na won pale ma won lo so mo le mi na wa ba yin lo oga mi ni pe lo omo ti o ti to omo 41 days mi ma do mo sa gbo omo yen lo ipenija ti mo wa ri ni pe omo yen ko lo mu bo omo yen ko ba mi di asiko yi omo yen pe omo dun kan ati jo mewa omo yen jade laye so o ma n dun mi ipe omo yen to nigba ti mo gbe lo si ilu yen asiko ye ni ede mo ye ilu oke ma mu gbogbo costume agbada nla la ma fi gbe ti ma fe lo jo bayi ma sare gbe fun yan ti ma e ba mo fe sare lo jo omo yen nigba ti ma to ba jo ki ba omo yen gbona ayo ga mi gan ja pe njo ni ma gbo omode ipada lo sile ba mo ni mi ni gbe lo o de ra ogun fun mo se se iye ti won fun mi ni owo ise na ni mo fi ra ogun fun omo yen se mo ro nkan be yen so emi ja ti mo ni e je ke mi gan wa bi ni ibere ke mi nkan ti a le ni pe awon ololufe yin ti won ti se fun yin to je nkan owuri te fi wo pe oluwa o se o nibi to gbe mi de yi iyen ikini ikeji se nkan kan ti wa ti won se fun yin te fi wo pe ti ki ba se ise ti mo yan layo mi ba se segefe ni sawon ko be ti wa eleyi to wa mo ranti ni nkan owuri tawon ololufe mi se fun mi ri akoko gba ti ma koko lo si ilu oyinbo laye mi gba ton pe mi mo lawon ton agbawodu ton fe lo gbawodu ni ilu oyinbo se ba awon to ni fe mi na ni won pe mi mo na pa awon like Yetunde wa ko like wa nigba ti mo de be njo yen ti won pe mi pe Yetunde Wumi ki wa gbawodu ni nilu oyibo ti mo de baba kan gba wodu yen fun mi bayi like wu like kare mo dupe sugbon mo fun olorun mo ni wo olorun wo ni mo fun la wodu mo so ni mo dedicate e fun olorun gbogbo awon to wa nu hall yen bayi won patan awon to ba mi sunkun ni se ti mo so kale lori stage njo yen lohun awon to ba mi ya photo ni ti e expect mo wa gba ebun to je ipe njo yen ninu mi juju laye mi ele ti to bi odun melo ya 2004 on la lo gbawodu yen ni ilu oyibo enu gbogbo awon ere ti e ti se jade mo mo pe ta ba ni ka be si ma ka won ile akun amo ewo ni ite kokko se jade ati pe kini akole ite se jade gbeyin jiji se to je fun ara mi be ni to je yin le fi owo ara yin se eleyi ti mo kokko se ni aye okunrin story baba mi ni mo fi se odun wo le se mo se ni eyin 92 92 ni mo se ewo wa ni te se gbe eleyi ti mo se gbe yin ni oruka igbalode ati pabida so mi dire Yetunde Wumi ti gbogbo aye mo yin si ere wo gan ni a fi be si pe ni Yetunde Wumi Yetunde ti mo je odo gami fi ko gbon Sunday Akinola awon lo so mi ni Yetunde igba ti mo wa kuro nbe mo lu odun mejo mo se so lekan ti mo kuro nbe mo lo sodo alade aromi re kolon ku forun ke ohun se ohun lo so mi ni Wumi mo ma komi deje papo mi gbodo gbagbe
orisun ni gbodo gbagbe oruko to ga mi fun mi wa ko meji pa fun je yesu de wun wa se ni whom yet whom yet yes le tun so mo tun so gbogbo eyin ololufe mama wa yetunde wun mi se yi ni awon ibere mi te fe bi won eyin na mo pe te ba sa tin bi awa awa ma je kon ma wa sori eto won de ma da yin lohun won ni pe ola yin ola olohun la won fi mi ewo number ti address to han bye bye ni oju amu ohun aworan yin o ni ke ma fi awon ibere yi ke ma fi ranse si pela se lowo Eledumare mo mo pe ta ba tun pe yin wa le kan si ta ti je keta ikemi karin kefa agba agba e ma da wa lohun tin ba si wa lori ile alaye tin kan ko de se mi kolo wo de je kin kan se ni ti o de ni se yin na lagbara olohun ti le se yi o de ni jona amen ajo ma ma rira wa ni amen gbajumo leto eto ni gbajumo oruko mi ni Deyemi Okanlawon gbajumo leto eto gbajumo e ma wo gbajumo pelu doyin koko yi won ni oluso akuntun mi emi ki o sala ega lo fi enu ara re koli ega na lo ti tun fi enu ara re eto iko ti lo mu won iko ku n bi bayi emi ni mo fun yin toto suba ma nsanu fun won ni anu kanu le se o anu ko le leyo ikale se ese wo gogo la se ni dua dinera Je ne sais pas si tu es là. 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 Je ne sais pas si emi to wo yi mo ya olodun paraku gan tele try harder your best is just not good enough for me what else do you want me to do what else iwo e kanu re to ba fe ruwa e o tun dati mi bi bayi you are very stupid you lied to me ara mo ta ma nja fun ni so omo bi ni se le oko la ni ko lo ni abi le eko ti kini fi se to fi loyun ni oyun Ah! Mi o gbọ ni. O to ni pelede ti o sobun. Akito ni o si legbe ile olowo e. So iwo mo. Iwo mo polowo lo soko yawo ni. Se ko se arewa to n so fun yin pe ehun na. Wa lodo mi lo mo wa gbe. Kini ha? Emi be so fi iwoda. Mo wa emi ori e. Wa ni hospital bayi jo mu fe bere oro lowo e ta lo fun certificate oyun sise na to ba je pe ore mi lori ni a mo pe ije ku je lohun je nitori pe mo ju omo ju omo e mo ni ko ma se ko ma lo lowo ni bata to wa emi wo lo wa jina o mo ni bata ko rese wo o rese were nle o bu nje ologbo kan le gbe ti e duro bi ki lo mo ise fun mi bayi pe olohun mo pe ki lo de ki lo de Aïe, mignon! Mon chéri! Mon coucou, ok! Mon chéri! Ohun ni o se ati yin e de wa e ti e ti ja kaya bi o jale ko de ye kaya yin wa ja to re e ti gun la kokon ehn mo de mo pe mura wa ni mo mura wa mo mura wa ko se abala yi ka ba le ma dara wa leko nipa asa ise ati ede yoruba ohun ni nitori e la se gbe kale nitori awon alaini gbagbo kan won ni ede yoruba ede ta wa nife si yi wipo to ma o ma to parun se yi gbagbo pe ri ase ala ti o le se niyan se yoruba fe parun laye ni yoruba o le parun laye o le parun lai lai eh nitori pe ko ma wa ba parun ohun la se gbe abala yi la se gbe kale e ma binu ya wa mi o to bi yin
àmọ́ fún àǹfààní àwọn olólùfẹ́ yín nílé tí wọ́n rán mi iṣẹ́ wọn ni kí n bi yín pé ṣe ẹ láyà. Èmi náà wá sọ báyìí pé pẹ̀lú àwọn olólùfẹ́ mi tó ń tì mí lẹ́yìn wọ́n ní kí n máa nìṣókò ní sẹ́wù. Ìyẹn wá já sí pé àyáwà abalaṣọ láyà òun ló kàn báyìí ní iwájú mi yìí ṣùkútẹ̀ ń wò yìí ìyá wa ìbéèrè mẹ́wàá òun ló wà nínú ẹ̀ kì í ṣe mẹ́wẹ̀ẹ̀wà lè máa dáhùn. Àyà mi dẹ̀ ń wá gbọ́dọ̀ bá ṣe ti ń ṣe náà ni mẹ́ta péré lè máa mú tẹ bá ti mú ẹ kò fẹ́ mi màá bí ẹ̀dẹ̀ dáhùn olólùfẹ́ yín lóhùn nílé ṣé ó ti yá. Bismillahi rahmani rahim. Eni eji eta abe fe mu merin ni ira meta ni o ti wa. Ibere keji to je akoko irufe agogo kan wa to je pe awon olobatala awon ni won ma nlo nigbakigba ti won ba nse odun ti won ba lo si odo ti won ba ti le lu agogo yi won o gbodo soro si enikeni ti won wa fi lo sodo ti won a fi pada de ki loruko agogo yi. Agogo ti mo mo aja na ma npe agogo aja beeni egba iwa se. Ìbéèrè karùn-ún tó jẹ́ ìkejì kí ni ìtumọ̀ ẹ̀ tí Yorùbá bá lọ́kọ ebè tàbí kọ òkìtì sínú ilẹ̀ tí wọ́n ti tà fún èèyàn tàbí oko tẹ́lẹ̀? Tó bá lọ́kọ ebè síbẹ̀ àbòkìtì ebè ńlá òun náà ni òkìtì kí ni nǹkan tí wọ́n ń sọ fún wa? Aroko ni wọn fi paroko ni wọn fi paroko ni pé kí èèyàn kan má de inú oko yẹn. Kì í ṣe pé wọn ti tà á pẹ́ni yẹn kì í ṣe pé àwọn tó wà ní ibẹ̀ náà lọ tún paroko náà lọ kọ ebè síbẹ̀ ẹni tó tà á òun ló lọ kọ ebè síbẹ̀. Aroko ló lọ pa síbẹ̀ o. Kí ni ìtumọ̀ ẹ mọ̀ tá bá ti paroko wọ́n fẹ́ ká mú nǹkan kan ni wọ́n sọ nǹkan kan ni kí ni nǹkan tí ẹnìyẹn ń sọ? Kò fẹ́ ta mọ́ nìyẹn kò fẹ́ ta ilẹ̀ yẹn mọ́ nìyẹn nítorí bíi pé ńsìn bíi pé kéèyàn gbégi sí ojú ọ̀nà ńsìn kán wá paroko síbẹ̀ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ débẹ̀ èèyàn kan wẹ́ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọnú oko yẹn nìyẹn. Ìtumọ̀ eléyìí òun ni pé ẹni tí ó ta ilẹ̀ yẹn ó fẹ́ kí ẹni tí ó tà á fún kí ó wá rí òun ní ẹsẹ̀kẹsẹ̀ wípé ọ̀rọ̀ pàtàkì kan wà tí wọ́n fẹ́ jọ sọ. Ọgbọ́n ò ní tán lórí ilé àlàyé. Bẹ́ẹ̀ ni ìbéèrè ìkẹfà tó jẹ́ ìkẹta kí ni ìtumọ̀ ẹ̀ tí Yorùbá bá fi akọ òkúta paálí lórí omi? Lórí omi. Bẹ́ẹ̀ kọ̀ọ̀kan náà ni pẹ̀lú tí bíyẹn náà tí wọ́n bá pọn omi kalẹ̀ tí wọ́n fi akọ òkúta wọn gbọ́dọ̀ bú ni èèyàn kan kò gbọ́dọ̀ bú omi yẹn mu. Aroko ní ta lákòókò alè ni wọ́n ṣe sí orí eléyìí alè alè náà tọ́ bá pàlè sí kí ni wọ́n ṣe? Alè tèmi mọ̀ tọ́ bá ifu nǹkan kan bu yẹ̀pẹ̀ báyìí kan bu sórí nǹkan yẹn kan gbọ́dọ̀ débẹ̀ alè tọ́ bá wá débẹ̀ kí ni nǹkan tó máa ṣẹlẹ̀? Ká gbà pé akọ òkúta tí wọ́n fi sórí omi yẹn má débẹ̀ o àmọ́ tó bá wá débẹ̀ kí ló máa ṣẹlẹ̀? Ó ní agbára nǹkan tó máa ṣẹlẹ̀ ní agbára o. Bí kí ni? Yóò bá tẹ mú àyè ní agbára o. Ìyí tẹ́ kọ́kọ́ sọ yẹn náà lákọ̀ọ́kọ́ tí mo gbà yẹn torí pé ọmọ ọlọ́bàtálá ni mí. Ilé ọ̀hún gbé rántí mi ni mo ṣe rántí yẹn o. Ntẹ́ni mọ ọ̀pọ̀n palẹ̀ lé kí èèyàn kan gbọ́dọ̀ débẹ̀ ni. Tí èèyàn bá débẹ̀ ó máa rí àmì kankan tí ò dá lára ẹ̀. Kí ni àmì tí ò dá tó máa rí yẹn? Ó lè jẹ́ títa máa bò. Ìtakọ́ eléyìí pé tí wọ́n bá dèdè omi yẹn etí ẹ̀ méjèèjì ó máa di kò ní lè gbọ́rọ̀ mọ́.
mo sha mo pe nkankan ma se mo se try e gbianju nkankan ma se e ti e gba kan nu meta mo gba kan atabo igba te wa la kokko e mi lo le gba na mo gba meta eta meta le gba lo meta ni mo gba o ti yen o le to yi gege mo se so lekun wi pe idi ta fi gbe abala ikale ni pe afẹ ki asa wa ise wa ati ede yi o parun ki se pe ka fi me to gbo yoruba ju yoruba gun ogun o mo ti so be la ro ogun ogun yoruba gun nkan mi elomi nkan mi teyan ma ro pe ohun mo ni yoruba be ni elomi a to ba tun so ayan tun wa o pe se be lo se ri nigbati emi sese gbonju won ni kilori lobe to fi waru owo emi ro pe o sa iru sowo ṣugbọn ni kilori lobe to fi waru owo be ni se mo lo nkan be yin gbajumo leto eto ni gbajumo iya wa mo mo pe ohun yin ohun to dun ni mo mo pe ma nife ati korin e to ba de mo ri ko lati mo jojo e se wa ri omo yin to wa lokan yin ko mo jo mi mo jo tara gbogbo ta njo ye nko gbogbo ta njo ye nko gbogbo awon yin ma se jo ijo ti gan le mi fe cover so ti ya semi ati ka jo so di silu oya oya e bo soke lo ijo ya ni ka dale baye ni fe lo le mo o ti wa lo ke baba mi le de be si sha se igba te bere ise yi e tun kojo na ni emi ma njo lodo ga mi na awon se ri baba gba kolo ko forun ke wo amen ayin na mo yin o le gbo ni won ko ma ko ma so di wuke a so di wuke a so a mo ipe mo eni to korin yen tan amo kini akole orin yen mi yen ni mi wa mo ah mi mo e gbodo ma mo ibi te jode mi mo ibi te jojo ide mi mo ohun ni won pe ni Fuji Highways latodo baba wa ologbe Alhaji Sikiru Ayinde barista olorun ba wa tun bo dele to da fun ami olorun ami iyawo ohun ni ka jerun pelenu amo ohun fo ti e wa gba wa laye se pe asiko ti to niyan o ti o ya ni mo tun fe yin ti mi o ya mi le se bere ni o ma ga wa asiko no ma be ni ko so re ile ti wa to lo bayi ko lo saanu lati odo olotu agba eto gbajumo ati ile ise April Ventures won ni pe ka fun yin ni ebun yi ki wa se yen nikan dupe cosmetics yi ti gbogbo eyan mo si Alhaji Shine dupe Shine won ni ka fun yin ni ebun eleyi lati ile ise ẹ̀rọ alágbèéká ìyẹn ti MTN wọ́n ní pé ká fún yín ní ẹ̀bùn yìí wípé ẹ ṣe àpè yín ẹ̀jẹ̀ wa ní ihò ṣé mi nìkan náà ni gbogbo ẹ̀yìn nìkan ẹ̀yìn nìkan lẹ́ni gbogbo ọlọ́run màṣẹ ọlọ́run má ní kí gbé mọ́tò wa o mo wá dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ gbajúmọ̀ ẹ ní lọlẹ̀ láíláí iwájú iwájú náà pé ibi tí ń ré sí gbogbo àwọn tó wá ń ṣiṣẹ́ iléeṣẹ́ ìwọ̀n nífẹ̀ẹ́ ní kankan ṣàwátì lágbára ọlọ́run ẹ máa lọrí ẹ máa bọ̀rí ojú òní tí ọlá aláwòláwà lákùwátà alájà mo dúpẹ́ ṣáńṣáì ìyá gbogbo èèyàn o ṣe mo dúpẹ́ o iléeṣẹ́ yóò ní jóná ọwọ́ yẹn á túbọ̀ máa lọ sókè sí ni o ẹ̀ nípàdé alágbèédá
eh ni ka ba mo pe e se nkan yin fun awon eyan ola ma fi pipo ropo fun yin ni lagbara olohun ola lawula wala ko ata ile ise alagbeka mtn e se go o owo yin a ma roke o ile ise yin o ni jona o ani abudi ni tolokun abudi ni tolosa ola ma fi pipo ropo fun yin gbugbe nte fun alebun yin o kini nkan te ri si eto gbajumo ta gbe kale yi gan na mi shoki mo ri pe eto to da ni tori po ma nko awon eyan logbon se mo pe nkan teyin o mo eyan atunbo mo iru bere kan te bi lo mi te ni ki lo fi pa ton ba pa le pe okuta ton ba pe ako okuta emi o mo pe o ma nje keti eyan di mi se mo pe nkan ma nsele si eyan to ba mu nkan ton ba pa le lori tori mi gbe mo gbe loko die se mo nkan mo tun mo imo si waju si ni elekeji na te bi lowo mi na mo ni emi o mo ye ri se pe tun laye be na ni eyan se ma nko gbon ninu eto yi eyan ma nko gbon gan o o de ma n yan pe ki yan ma wa lojojumo mi ti ni pe lojojumo ke ba le wa tori ebu a de ri nkan mi ni pe ti wa mo be ke dagbere fa won lolufe yin lile ke dupe lowo won ko aduro ti won ku gbogbo gba mo dupe lowo olorun I pe mo lo njo si mo tun pada wa mo tun wa be yin na bi bayi alhamdulillah mo dupe fun olorun mo wa n fi asiko yi dagbere fe yin lolufe mi nile lomode lagba lokun ati lojirin e se mo dupe o ife te ni si mo gbe te n bere mi lori amohunmaworan tele ti mi lori eyin video ti pe e se olohun ani fe yin na o ile yin o ni jona oto ni so ko ba ni je sile enikankan wa o ani ranira ani ran sonu ani pade agbaku lagbara olohun emi gugu alaafia olohun afita gbogbo wa lore ati emi ati eyin ati gbogbo atajo ise ile ise yin a ma lori a ma bore o ani bo sowo lodi o ola laula wala ko wata ila blaira ola you know atino ege ki mi na wa fi asiko yi ki ma fi dagbere fun gbogbo eyin ololufe wa patapata lokunrin lobirin lomode lagba e se e ku aduro ti e ku fe wa e so wa ni kankan abi meji te fe ka yo kuro abi ka fi kun eto yi ko ba tubo le ma dun si e bi mo se so lekun number ati address ile ise wa te le fi pe wa te le fi kowe si wa ohun lo han lowo lowo bayi yen ni oju amohun maworan yin e ma fi gbogbo awon ibeere yin e ma fi ranse si wa e ise ti wa ni lati da yin lohun adedoyin kuko yi ololufe yin ayanfe yin omo yin mo fe fa fi asiko yi mo fe ma fi dagbere pe ayo ati idunu ti mo fe fi yin sile ni ohun na ni ma tun ba yin ni igba mi ta ma tun mu eto gbajumo wa si oju amohun maworan yin ko to wa di igba na nko ayo